lọ́sọ̀ ìkejì tá sọ ìkejì tá sọ pé kí ẹ Oya nílé ọmọ Yorùbá àṣẹ ẹniyẹ ọmọ Yorùbá kakọ ẹlẹ́dẹ̀ ọmọ Yorùbá jẹ́ ká ṣeré ọmọ Yorùbá aṣọ Yorùbá dùn wọ̀ èdè Yorùbá dùn sọ oúnjẹ Yorùbá dùn jẹ ọmọ Yorùbá dùn fi ṣe ọ̀rẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ àti ibi tí ẹ ti wá ní orílẹ̀-èdè Nàìjíríà àti nǹkan tẹ́ ń ṣe fúnṣẹ́. Orúkọ mi ni Oracle. Mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn láti orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ni ọmọ ara ké má jò méjì, ọmọ àjọgbẹ̀rú má jògbẹ̀ kan. Ọmọ ẹrú ní síni, ẹ̀kọ́ gbọ́dọ̀ síníyàn. Ọmọ bá di ẹ bá kú, àtàlà ń lọ. Mo jẹ́ olóṣèlú. bẹ́ẹ̀ bá lọ fún wá bí àríkẹ́ ló. Ọmọ tádì ẹ máa kú kí ni ó ṣe? Àtàlà máa lọ. Àtàlà máa lọ. Àti sùkú tádì ẹ máa kú. Àṣọ kankan. Àṣọ kankan. Ó yẹ kẹ́ máa charge ọba tí kò bá ti Olóòtú press. ṣé mo lè kọ̀ọ̀kan tó sọ sílẹ̀? Ẹ dúró náà. Àṣọ anything. Mo gbọ́ ọ̀kan tó sọ. Àṣọ nǹkankan. Àṣọ kankan. A máa yọ owó yín lẹ́ẹ̀mejì. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ní kó yẹ ká máa charge. Ẹ bá sọ nǹkan ẹ̀ sọ. Ó ti sọ pé àṣọ ẹni tí ẹ̀ ti sọ nǹkan. Ẹ kú ṣá. Olóòtú a ṣì ń jiyàn lórí nǹkan tí mo sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ ti gbà. Olóòtú ètò tí bẹ̀rẹ̀. Olóòtú láti gbọ́, ẹ̀dẹ̀ láti gbọ́. Olóòtú bá ti gbọ́ kò sí kankan. Olóòtú mo ṣì ń ṣe. Ẹja máa sùn sí. Ẹ máa gbà béèrè gbogbo ìbéèrè tẹ́tí yìí. Olóòtú èyí ò dáa o. Orúkọ mi ni Mọ́yọ̀sọ̀rọ̀ Olúwa. Mo wá láti ìlú Ògùn ní ìpínlẹ̀ Nàìjíríà. Mo ń ṣe iṣẹ́ alásè orílẹ̀-èdè Nàìjíríà. Mo ń ṣe iṣẹ́ alásè, mo dẹ̀ tún ṣe iṣẹ́ alábẹ́rẹ́. Bẹ́ẹ̀ni, ẹ ṣe alábẹ́rẹ́ àwọn kékeré. Pediatric. Bẹ́ẹ̀ni. Nǹkan tẹ́ sọ yẹn Olóòtú. Bẹ́ẹ̀ni. Kí lórúkọ ilé-iṣẹ́ ti aláṣẹ ṣe? Most cravings. Most cravings. Bẹ́ẹ̀ni. Ó wà ní ìlú Melissa. Ọsọ yes, mo gbọ́ mo gbọ́ yes. Ẹ má ṣe ìyọnu nílùú Melissa. Àmúra yín wá ní. Bẹ́ẹ̀ni. Àmúra yín wá. Melissa ti gbọ́ yín báyẹn. Yes. Fún wa ní orúkọ tí. Orúkọ tèmi ni Àbáyọ̀mí ọmọ Fátọ́ba. Mo wá láti ìlú Èyío ní ìpínlẹ̀ Èkìtì. Iṣẹ́ tèmi ni olùdarí iléeṣẹ́ àwọn tó ń ṣètò ọkọ̀ àti ẹrù. Bẹ́ẹ̀ni. Ẹ ti sọ orúkọ yẹn, ẹ ti sọ tẹ́lẹ̀. Ẹ ṣeun. Ẹ fẹ́ kíra yín fún wa ní. Ẹ má ṣèyọnu. Ẹ jẹ́ ká má sọ̀rọ̀ tí. Orúkọ tèmi ni Barakat Mojírádé Àjọkẹ́. Mo wá láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mi ò mọ orúkọ iṣẹ́ mi ní Yorùbá ṣùgbọ́n mo ń ṣiṣẹ́. Ó ṣèwọ̀ tó lè ṣe. Ẹ ṣàpèjúwe bẹ́ ṣe lè ṣe. Ó ṣèwọ̀ tó lè ṣe. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilé, àwọn tó máa yẹ àwọn gbogbo nǹkan ìwé tẹ́ bá fẹ́ fi gba owó láti fi ra ilé, àwa la máa yẹ̀ wò, la máa wá sọ bóyá ẹni yìí a lè fún ẹni yìí owó àti olùyẹ̀wò. Téèyàn bá fẹ́ ra ilé, àwọn tó máa yáyàn lówó. Olóòtú mo sọ pé mi ò ní ṣe. Ẹ̀mẹ́ta ló sọ o. Ẹ̀mẹ́ta ló sọ. Ẹ̀mẹ́ta ni o. Ẹ̀yọ̀ kún ló máa yọ nǹkan kan. Ẹ̀mẹ́ta ló sọ. Ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ni. Olóòtú. Ẹ ṣáà fẹ́ ká bá yín lórí ibi tẹ́ ẹ wà. Olóòtú yìí ti bẹ̀bọ̀dé fún wa. Ẹ ṣáà fẹ́ ká bá wọn lórí ibi tán wà. Olóòtú ti bẹ̀bọ̀dé fún wa. Àti bọ́ sí abala kí lórí. Ẹ ṣeun nǹkan tẹ́ sọ bá kọ̀ ti sọ orúkọ iṣẹ́ yìí fún wa ká mọ̀ pé a ti ẹ̀rí nǹkan gbà. Mo sọ fún yín pé mi ò èmo orúkọ iṣẹ́ mi ní èdè Yorùbá ẹ̀dẹ̀ tún tọwọ́ bọ̀ mí lọ fún náà. Olóòtú. Ìbéèrè kínní ẹ̀yin rẹ ní.
ìbánikẹ́ ṣe ràn wọ́n. ẹ jẹ́ kí n ta yín lólobó. Àkọ́kọ́ tí lọlẹ̀ ré ní ọ̀rọ̀ yìí. Olóòtú èmi ni tí yín tòótọ́ a máa fi ọ̀pọ̀lọpọ̀ àkókò ṣàlè fò. Olóòtú mú ní ìbéèrè tí ẹ bá béèrè ìbéèrè lọ́wọ́ wọn tí wọ́n bá mọ ìdáhùn ẹ̀ táwa bá tẹ fèrè wa ṣàlè dáhùn ká gbowó wọn. olùmọ̀lùmọ̀ kọ́rọ́ pọ̀ fún yín o. Mo mọ orúkọ ẹ̀ ní. Ẹ mọ orúkọ ẹ̀. Olóòtú. Ẹ ká máa sísọ ajẹ́ ká máa sísọ ajẹ́. Owó yín ti lọ rẹ̀ báyìí ẹ ṣe. Akíká rere. Ogún ọdún tí ṣe yìí. Ẹ ká máa sísọ ajẹ́. Kí ni walnut eléyìí? Ṣé tàwa ni? Ṣé wà lánàá? Haúsá. Méjèèjì. Haúsá sálà. Àti lọ́dọ̀ tí yín báyìí. Àmọ́ Haúsá ni. Ó kọ́ra sẹ́yìn yìí láti lé. Olóòtú. Wọ́n ní Haúsá ni. Ẹ dárúkọ àwọn ìkáwọ́. Pinky finger, ring finger, index finger. Dúró mo mọ òrùka. Ẹ sọ ẹ máa sọ. Ìlábẹ̀. Kúrúnbété. Àtàǹpàkò. Ìfábẹ́lá. Èyí ló gùn jù. Kúrúnbété. Òrùka yẹmí. Tó dára ṣùgbọ́n àwọn afihàn. Wàṣáìndé. Àtàǹpàkò ó jù lábẹ́ òrùka yẹmí. Kúrúnbété. Ìka ọ̀dọ́. Ẹ ti jẹ wá ní $50 báyìí. Olóòtú. Ẹ̀yin àjọ yín lówó. Ó yẹ jẹ́ ká máa sún síwájú. Ẹ fún mi ní àwọn àmì ohun yìí. Àgbàlagbà, ìrèké, ẹ̀gbọ́n àdúgbò, ṣẹ̀kẹ̀rẹ̀, adẹ́rìn kòṣòro. Gbogbo ẹ̀. Abilékọ àti oògùn. Ṣé gbogbo ẹ̀? Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀. Àkókò yìí ti bẹ̀rẹ̀. Àgbàlagbà. Dodomido. Máa sún síwájú. Ìrèké. Dòrèmí. Ẹ̀gbọ́n àdúgbò ẹ̀yin máa ṣe ìrèké lọ. Domi. Rèmírè. Domirèmírè ẹ̀gbọ́n àdúgbò. Ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀. Dododo. Ẹ ti gbà ẹ́ báyẹn. Adẹ́rìn pòṣónú. Abilékọ nìyẹn o. Abilékọ. Rèrèmídé. Rèrèmíre. Ẹ gbà. Oògùn. Ṣé oògùn? Oògùn abẹ́nu gọ̀ǹgọ̀. Oògùn. Rédòdò. Olóòtú ẹ̀ dáwọ̀ Ẹ yá máa sún síwájú. Wọ́n gbà yín báyọ̀. Àgbà ń bẹ̀ o. Jábọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nítorí kẹgbà méjì owó yóò nílò. Àgbàlagbà dòdòrédò, ìrèké dòdòmí, ẹ̀gbọ́n àdúgbò dòmídò. Olóòtú Ṣẹ̀kẹ̀rẹ̀. ó lọ ẹ̀gbọ́n àdúgbò náà nǹkan tá a sọ nìyẹn. Adẹ́rìn kòṣòro. Rèmídòmí. Abilékọ rèrèmíre. Oògùn. Rédòdò. Rédòdò. Ẹ jẹ́ ká máa ṣe síwájú. Oògùn yẹn lọ jìnnà gan-an. Àti ìjòwò. Àṣà ti jẹ gbèsè. Ẹ fún wa ní àwọn àmì òun ẹrù bóyá ẹ ti Amóhùnmáwòrán. Àríwá. Ìwọ máa ṣiṣẹ́ lórí yẹn lọ. Ògiri àyípadà which is troposphere. Alágbẹ̀dẹ àti àpìọ̀rọ̀. Àkókò yìí ti bẹ̀rẹ̀ báyìí. Ǹjẹ́ èyí ti ràn wá lọ́wọ́ ni? Ṣèbí àwa náà ò bá ràn yín lọ́wọ́ báyìí. Wọ́n ti sọ gbogbo látàárọ̀. Domi. Ó ti lọ. Ọkùnrin. Olúwàfà wọ́n lè sọ̀rọ̀. Méjì péré ló gbà. Nǹkan tí o Ẹ máa sọ. sọ̀lọ̀ ẹ ti ń bẹ̀rẹ̀. Ọkùnrin Àríwá dòmímí ìpolówó. Ẹ ṣe ọkùnrin yẹn ẹ ti fẹ́ ṣe. Ọkùnrin ọkùnrin rédòmí rédòré rédòré ọkùnrin. Olóòtú ẹ̀ ràn wọ́n lọ́wọ́.
àríwádò mímí ìpolówó. Àkókò yìí sì lọlẹ̀ o. Olóòtú ẹ sọ pé owó wà ní wálẹ̀ Àkókò ó yìí tẹ́ mi lọ́rùn báyẹn. àti gba méjì. Ó ti lọ. Àjọta lẹ sì jẹ wá. Ó ti lọ gbà yẹn. Wọ́n móhùnmáwòrán. Rèmídò ní. Ọkùnrin rédòré àríwá dòní. Ìpolówó dòré níní. Òbíyá ìpadà. Ìyẹn náà ń gùn. Àìlèyípadà. Ọ̀pọ̀ àpapàràdà. Ilé iṣẹ́ wa. Apirọrọ rere. Ṣé mo apirọrọ kálá apirọrọ? Àpèrọrọ náà làpèrọrọ. Tó ń tán. Apirọrọ. Ẹja máa sún síwájú. Ẹ dárúkọ àwọn oṣù ọdún. Kébé ojú rẹ̀. Tẹ́ bá fẹ́ kọ́ ẹ lè kọ́. Àkókò yìí ti bẹ̀rẹ̀ báyìí. Rere ojú. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ Agẹmọ. mọ orin yẹn dáadáa. Mo mọ orin ìjọba mi ò rántí mọ́. ẹ lè ṣe. Agẹmọ. Òdùdú. Òkùdù. Bẹ́ẹ̀ni. Ṣẹrẹ. Ṣẹ́rẹ́ ẹ ti bẹ̀rẹ̀ báyìí. Ìbẹ̀rẹ̀ nìyẹn. Ṣẹrẹ. Ògùdù. Olóòtú ẹ ràn wọ́n lọ́wọ́. Àwọn náà sọ bẹ́ẹ̀ nígbà tí fi wá. Ṣẹrẹ. Ìrèlé. Ọ̀sẹ̀ nìyẹn. Ṣẹrẹ. Wọ́n ní ò dákẹ́. Èrèlé. Ẹlẹ́nà. Olóòtú. Ege. Bọ́ọ̀lù ìgbà gbogbo ẹ̀. Ògùdù. Bóyá kẹ bá wọn dáhùn ẹ̀. Agẹmọ. Bélú ọ̀pẹ. Bélú ọ̀pẹ. Ẹgbà wọn bí. Sọ pé ká sọ rántí wọ́n tó ṣe gbogbo tẹ̀lé wọn ní àwọn. dárúkọ. Ẹni pé ká dárúkọ. Àkókò wọn ti lọ. Àwọn oṣù ọdún Mo rántí sọ gbogbo ìpele tá máa fi. Ó ti lọ. Ẹ sọ láti bẹ̀rẹ̀ dé. Olóòtú. Ṣẹrẹ. Òrèlé ẹlẹ́mọ. Ẹlẹ́mọ̀ràn yìí. Ẹlẹ́kọ̀ọ́ ni. Mo rántí ti pẹ́. Àwọn pa. Ọgbà mẹ́ta. Ọwọ́ ara bẹ̀ nílùú pẹ́. Mo mú yẹn. Gbìyànjú dáadáa. Àdúgbò yín wálẹ̀. Mo mú yẹn. Ẹ ṣeun olóòtú. Ṣáàjẹjẹsì. Ẹ jẹ́ gbèsè. Ẹ ṣeun olóòtú. Àti dábàrà kí ló gbọ́ báyìí o. Ibi ẹ máa gbọ́ ìlú. Ẹ sì máa sọ pé nǹkan tí mo gbọ́ lè. Ilé pọ̀. Ẹ ti gbáradì. Ta ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí tẹ̀ ń ṣe kí ló gbọ́ náà nìyẹn. Ṣé ẹ ti ṣe tán? A ti ṣe tán. Ẹ ti ṣe tán. Ẹ̀yin lẹ máa kọ́kọ́ lọ. Olúwa á ràn wá lọ́wọ́. Àmín. Ó yá ẹ tẹ́tí sílẹ̀ o. Ọ̀yá ṣètì fẹ́ ra ṣáyìn. Ẹ tún kọ́lẹ̀ nǹkan sí. Ẹ máa tẹ́ bá ti ra ṣáyìn wọ́n máa lọ́lẹ̀. Kò ń ṣe Wàsíù Àyìndé náà kọ́ mi o. Ó yá ẹja máa sísú wájú. Àjọjì sí Ó yá lọ́mọ yìí. ẹ máa gbọ́lẹ̀ lọ́wọ́. Ó yá àkókò yìí ti bẹ̀rẹ̀. Àkọ́kọ́ ni Àkọ́kọ́ ni. Ẹ kà á. ibi tí a ti ń pìtàn ká tó jogún ká mọ̀ pé ogún ibẹ̀ ọ̀kan ni. Ọ̀yá ṣé àmìdáhùn yín nìyẹn? Bẹ́ẹ̀ni. Ó yá ẹja máa sísú wájú. Bí Tí a bá sọ̀kò sọ́jà. Ìgbọ́kùgbọ́ lẹ kọ́. Ó sì Ìgbọ́kùgbọ́ gbà. Gbọ́gbọ́ lẹ́gbọ́. Ó kò wá ọkọ̀ tí wà o. A ti bẹ̀rẹ̀. Ẹ dúró, ibo ló ti bẹ̀rẹ̀? Ẹ ká rí àṣàyàn. Ẹ jẹ́ kárí àṣàyàn. Ẹni kí ibo ló ti bẹ̀rẹ̀? Ẹ ó kù ní ó kù títí wọn lọ. Ó yá ṣètì. Ẹ fi àṣàyàn. Ẹ fàṣàyàn ti dábàá wa tún. Gbogbo ayọ̀. Ẹlẹ́kejì ẹni tí a kò fẹ́ nílùú.
kì í jó lójú agbo agbo kì í jó lójú agbo. bẹ́ẹ̀ni owó yín lọ sókè ṣùgbọ́n ìgbà tí ẹ bẹ̀rẹ̀ ẹ̀sọ́ yá owó yín lọ sílẹ̀ ẹ tún padà ti lọ. ṣe bẹ́ẹ̀ mọ́. ẹni ṣe bẹ́ẹ̀ mọ́ bóyá ṣe ti ṣe tán fún ìkejì tí yín. Olúwa ràn wá lọ́wọ́. Olúwa ti ṣe tán ẹ̀yin náà ti ṣe tán ẹ já wa sún síwájú. Não, amanhã. Olha, vai comer. Ẹ̀sìn mẹ́ta múrí kan rẹ̀. Ìjàngbádìí fa àwọn ti ya ọ̀run ti dọ̀pá lọ. Ṣé ẹ ní àṣà yẹn? Ó mọ́ dàbí páàrí. Múra sílẹ̀ o, ilé ilé o. Ó mọ́ dàbí káwá. Àìsíbẹ̀. Àìsí mẹ́ta bá wọn dá sí lọ tó wà nílẹ̀ báyìí. Ó dẹ̀ rẹ̀ o. Ẹ tún ṣe lẹ́ǹkan sí. Má fi jìn yín, wọ́n ní ẹ nà ó, ṣùgbọ́n ẹ ń tẹ́tí sílẹ̀. Olóòtú lábòójúkúrò. Olóòtú. Àníyàn fún yín. Ẹ bá tún sùn. A máa yọ fún yín. Ẹ tọ̀ bá ti tẹ̀ ẹ́. Àníyàn fún yín. Ó yá, ó ti tán. Ẹ tún kọ kíní ẹ lẹ́ǹkan sí. Ó dẹ̀ rọ. Ó ti tán. Ó dẹ̀ wá rọ̀ o. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Olóòtú kí ló tẹ̀ fún wa nílé. Ìkẹrin. Ẹ ti ṣe tán. Ìkẹrin ni. Nǹkan tó bá sọ. Wọ́n gbà. Ẹ kú iṣẹ́. Ó ṣe Ọlọ́run ò bójú wa jẹ́. Obìnrin wa sọ̀tà lẹ́nu. Àti rẹ́rìn yín sẹ́yìn. Tipẹ́tipẹ́. Àtìlẹ́yìn sẹ́yìn. Ọ̀dọ̀ tipẹ́. Nǹkan mi mo rò pé Ọ̀tá pọ̀. Àwọn ọlọ́tẹ̀. Ọ̀dọ̀ wa rèé. Ti báyìí. Ẹran kí là jẹ rí? Ẹran kí là jẹ rí? Ṣé nǹkan tẹ fẹ́ mú nìyẹn? Ẹ ṣe lè tú. Níbo? Ẹ dúró. Ìkẹta aṣọ wíkẹ. Bóyá ìkẹta wọ́n ti mú kẹta. Wọ́n gbà. At last! Àjẹyìn lọ́wọ́. Ẹ̀yin ló kù báyìí o. àwọn náà máa dé bẹ́ẹ̀. Àjẹyìn Ẹ má ló sọ kù báyìí o. bóyá wa máa lọ sókè sí. Kílẹ̀ sọ? Wọ́n ní má sọ Ìgbò. À ń gbìmọ̀ láàrin ara wa. Ẹ gbìmọ̀. À ń gbìmọ̀ pọ̀. Ẹ ṣáà máa péjì. Àti dábàá kí ló wí náà yìí. Abala yìí wọ́n á dùn wọn nínú dáadáa nítorí pé eré wa ayò wa ni a fẹ́ ta. Bóyá ẹ̀yin lè máa kọ́kọ́ lọ, ẹ̀mẹ́ta lè máa ṣe. Ẹnìkan máa ṣe lẹ́ẹ̀mejì, ẹnìkan máa ṣe lẹ́ẹ̀kan. Ṣé ti yé? Kò sí wàhálà. Ṣé ó nílò kí n ṣàlàyé bá ṣe ń ta fún yín abẹ́ wọn? Àmọ́ ló tún. Ẹ mọ̀ ọ́n ta. Àwọn tàwa mọ̀ ta báyìí jọ. Àwọn ẹ wá ṣàlàyé Fún yín fáwọn. láyà jẹ ni. àwọn wo mélòó lára Ẹ̀rọ mélòó lára wọn? Ẹ̀rọ bódò lóòtù. Ẹ̀rọ bá kó sílẹ̀ lómi náà kọ́. Bóyá ṣe ti ṣe tán. Àwọn ò nílò láti sọ̀rọ̀ púpọ̀. Ṣe ti ṣe tán. Bẹ́ẹ̀ni. Bóyá Ẹ rí. ẹ̀yin ẹ ṣe báyìí. Ẹ̀yin ẹ ṣe báyìí. Ṣé mo lè Ẹ̀rí ló béèrè. mo fi ń ṣàṣẹ. Ẹ̀rí rèé lójú fọ́nrán. Ṣùgbọ́n ìtọ́ wà lórí òkè yẹn ẹ lè lo ẹ ti mú tí bá ṣe bẹ̀rẹ̀ aago yín ẹ máa yọ kúrò nítorí kẹ́tì rí. Tẹ́ bá sọ pé ẹ ti ṣe tán màá bẹ̀rẹ̀ aago yín. olóòtú ẹ jẹ́ àmà pé tó lọ. Bóyá ẹ yọ àkúrò. Màmá bá mi pàṣẹ. Àkókò tí wàá ti bẹ̀rẹ̀ báyìí. Ó ti bí Oorun. ẹ lè fara júwe o. Ẹ lè fara júwe o.
Kí lèèyàn máa ń rí tí èèyàn bá. Ẹ ti sọ rí ẹyọ wíwà bẹ́ẹ̀. Àlá lọ́fẹ́lẹ́fẹ́ sọ. Lójú oorun. Àárọ̀, ọ̀sán. Ẹ lè fọwọ́ júwèé. Ẹ má fọwọ́ lò. Ọjọ́. Ẹ fún ọ lóhùn. Àárọ̀, ọ̀sán. Alẹ́. Tó bá pe èèyàn kan, wọ́n máa ń fi ṣàdúrà pé tó bá pe èèyàn kan, Èèyàn mẹ́wàá. èèyàn wọ́n tún máa rere. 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 Púpọ̀. Ẹ ti sùn wọn. Tó bá wọ́n máa sọ pé tó bá pe èèyàn kan, èèyàn. Ó ti lọ. Igba èèyàn ló máa dáhùn. Ìgbà lọ́fẹ́lẹ́fẹ́ sọ. Kí lẹ sọ? Mo ní mo mọ̀ mi ò kàn mọ Yorùbá ẹ̀ ni. Ẹ sọ èdè Gẹ̀ẹ́sì àná. Wọ́n ọ̀gbà wọn ló yẹ kẹ́ yọ owó wọn. Ó di tẹ̀. Yóò tẹ́ ní tì. Báyìí ni àwọn Kò alájọ sí. sọ̀rọ̀. A tún máa tún ṣe ní àbáwọn lọ máa lọ sí. Àwa là á lọ sí. Mi sọ kankan mọ́. Ó tún fẹ́ sọ pé kò pọ̀ sí wù. Ó yẹ bá mi gbé àpótí yẹn. Ṣé ẹ fẹ́ kí mi máa ṣàlàyé? Màá ṣàlàyé. Ó ti yé mi. Ó yá, ṣe ti ṣe tán? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó yá. Ṣé bá ti ṣe tán Ẹ má lo àmì ohun. Mi ò mọ àmì ẹ máa ohun. yọ ètò wà. Agbẹyọ kan nínú ìtàṣẹ́sìn. Ó yá. Àgbẹ̀yọ̀ 12. 12 gbọ́ owó ọ̀dọ́ sókè o. Owó yẹn ni mo ń. Kí ni orí kí ló ń ṣe? Kí ni wọ́n ń ṣe? Kí ló ń ṣe lọ́wọ́? Ìtàgé. Kí ló ń ṣe níbẹ̀ yẹn Ẹ lọ́wọ́? má Ẹ má fẹnu júwe o. Ìtújú. Ọjọ́ kò lè jọ. Àga ìjókòó. Ó ti ṣe báyìí, ó ti ṣe báyìí. Ẹyọ. Kí ni ìdàkejì òótọ́? Irọ́. Ẹ ti sọ ọ̀tọ̀ wà nínú. Odò. Kí ni wọ́n máa ń ṣe kí ni wọ́n máa ṣí ní àwọn Ẹ fara júwe o. Ẹ sọ ohun bóyá mo lè gbà. O lè gbà. dòmídò. Dòmímí. Dòmímí. Kí ni ẹ sọ ọ̀rọ̀ ohun ẹ̀? Ọ̀sán o. Ìnáwó ló fẹ́ tẹ́ kẹ́ sọ wọ́n. Kí ló máa ń pè ní bàbá ọ̀bọ? Mo mọ̀. Ẹ ti sọ ọ̀gbọ́n ẹyọ. Amèrè. Ìjímèrè. Mo gbọ́ yẹn. Ó ti lọ 0. Olóòtú. Owó wa lọ́lẹ̀. Mo gbọ́. Owó wa lọ́lẹ̀ o. Ojúṣe Olúwa. Owó wa lọ́lẹ̀ o. Ẹ̀yin ni máa fi Àgbà sí owó wa lọ́gọ́kẹ́ olóòtú. Olóṣù. Ajẹ́ kì í ṣàlàyé. Ọlọ́pàá máa darí bàírù sí. Owó yẹn la. A ṣì ń mi ò Bí kí ló wí sí? mi ò ta mọ́. Kí ló wí? Mi ò ta mọ́. Àti parí. Àgbà méjì. Àgbà méjì náà. ẹyọ kan lẹ gbà. Méjì la gbà. Ọgbà méjì. Méjì. Èkejì òwúrọ̀. Kí ló dé tó wá sí? sọ èdè Gẹ̀ẹ́sì. Kí ni mo sọ? Adé Kí ni mú. mo sọ? Ó lè ká máa bẹ́tò. Kí ni mo sọ? Onímọ̀ ẹ̀rọ wa gbọ́. Kí ni mo sọ? Ẹ̀yin náà. Ẹ sọ Gẹ̀ẹ́sì. Onímọ̀ ẹ̀rọ àpàdé ń ta o. Kí ni mo sọ? Àpàdé ń ta o. Olóòtú àti bẹ̀rẹ̀ kínní láti mọ̀ pé Ọkọ̀ lẹ̀ yín wọ̀ lọ léde. Ṣé ti ṣe tán? Olóòtú ká máa bẹ́tò lọ. Bóyá ẹ bá ti ṣe tán kẹ́ sọ fún mi. Ṣé kí mi ò lè lé Olóòtú. jáde? Mo lè Ṣé rí pé mo ti tẹ fèrè wa? Kò sí nǹkan tó ṣe. Ó sọ kíní, ó sọ Má sọ. Gẹ̀ẹ́sì. Ní kí ká máa ké bẹ́tò lọ. Ó wá sàn kankan. Mi ò sọ kankan. ta ló sọ? Onímọ̀ ẹ̀rọ wa ní ké wọ́n sọ. Ọ̀tá pọ̀. Ó máa Mo ń fẹsẹ̀ sọ ó máa yín ni fẹsẹ̀ o. rí lọlé Bóyá lásìkò. ẹyọ ètò wà lókè yẹn ká lọ. Ẹ fẹ́ lálé ni. Ó máa fẹsẹ̀ rí Àkókò lọlé. yìí ti bẹ̀rẹ̀ o. Ẹ sọ fún wa. Àti sọ báyìí. Èmi ni máa ṣe Ẹ ètò. ràn lọ́wọ́ Ìmọ̀ dúdú àti rere. ẹ̀kọ́ ẹlẹ́kẹta. Àbí? Oòrùn. Kí ni ìdàkejì oòrùn? Lè dáhùn náà. Òṣùpá. Alẹ́. Oòrùn. Jòjò. Tó oòrùn bá ràn. Òjò. No. Àti mo ti ràn yín lọ́wọ́ báyìí ọ̀tọ̀ nù. Ọmọdé. Àgbàlagbà. Ah. Ṣé fẹ́ máa lo Àwọn tó sọ Alàgbà. ìlú tí mo sọ pé mo ti wá. Ògùn. Orúkọ ìwo ló tún máa ń pè? Ẹni tó mú ilẹ̀ tó bá gbọ́. Orúkọ mi ìwo ló tún wà ló. Àwọn táwọn Yorùbá ti gbọ́. Rémídò rere. Abẹ́òkúta. Mẹ́ta. Ẹni tí ò bá ríran. Ó fọ́jú. Wọ́n àti lè bá. Ọ̀ tí ì lè bá. Wọ́n àti lè bá. Ọ̀nà yín Tó bá jù. ọ̀nà yín jìnnà. Bóyá
Ẹgbà Abẹ́òkúta. Àgbà odò. Àgbà tọwọ́ yìí Àgbà olótù. Àgbàlagbà lẹ sọ. Alàgbà ọtọwọ́ yìí. Tọwọ́ yìí yẹn mo olóòtú mo gbà tọwọ́ yìí. Eléyìí. Afọ́jú. Nǹkan Mo ní ẹni tí ò ríran kò sí ríran nu kinní yìí. olóòtú ẹ̀yin gan-an. Olóòtú. Mẹ́ta náà lẹ gbà méjì ló máa lọ nù ẹ̀. Ìkẹta wa ń kọ́. Ìkẹta ò lọ kò bẹ́ẹ̀ níbọ̀ tó bá ti pé mẹ́rin. Àwa ló kàn ẹgbẹ́ kìíní wa. Ojú yọbọ èèyàn. A ti ṣe tán. Àkókò yìí ti bẹ̀rẹ̀ báyìí. Onílò kẹyọ tó wà lókè. Kí ló máa fi sínú nǹkan tó fi ń pẹran? Olóhùn. Rere. N tó fi pẹran. Kí ló máa fi sínú nǹkan tó fi ń pẹran? Eré. Atẹ́gùn. Ó máa dún mọ́. Tó máa ń ṣà àwọn Yorùbá máa ń pè lẹ́pà. Ọ̀tá. Kí ló ń pe oríta mẹ́ta? Ẹbọ. Kí ló ń pe oríta mẹ́ta lọ́dọ̀ mi? Ìkórìtà. Kí ni ọjọ́ tó tẹ̀lé? Ẹ ti sọ ọjọ́. Kí ni nǹkan tó wà tí wọ́n máa ń gùn rìn tí ò kì í ṣe ọkọ̀? Ẹṣin. Tó tẹ̀lé Ó ti lọ. Ó ti lọ. Àgbà méjì. Ẹyọkọ lẹ́gbà. Méjì Ẹyọkọ lẹ́gbà. Kẹ̀kẹ́ àtọ̀tà. Sọ owó wa ti lọ Kẹ̀kẹ́ sókè àtọ̀tà. Owó wọn ò lè lọ sókè. Owó wa lọ sókè. Irọ́ wọ́n sọ èdè Gẹ̀ẹ́sì tí mo tẹ́ kí ní yìí. Wọ́n sọ èdè Nígbà wo la Gẹ̀ẹ́sì. ṣe dé Gẹ̀ẹ́sì àwọn Ó òbí sọ Gẹ̀ẹ́sì o? Nígbà wo? Ẹdùn ọ̀nà olótù. Ó yẹ kó o wá lọ sí àgbà méjì sí i. Ẹyàwó lówó tẹ́lẹ̀. Irọ́. Gẹ̀ẹ́sì wo la sọ? Irọ́. Gẹ̀ẹ́sì wo la sọ? Gẹ̀ẹ́sì wo la sọ? Méjì Ó ó dẹ̀ tún tẹ̀, sọ̀kọ̀ mi ló tẹ́lẹ̀ tẹ̀. olóòtú méjì lọ sọ. Méjì No, nígbà wo la sọ? olóòtú tẹ̀. méjì lọ sọ. Méjì lọ sọ. Ẹ ṣàánú. Mi ò ṣàánú mọ́. Olótù. Ọlọ́run náà ṣàánú wa. Olótù. Méjì lọ sọ. Ẹyọkọ ní. Méjì lọ sọ. Ẹyọkọ la sọ. Ẹyọkọ Méjì ní. lọ sọ. Ojú Ìkejì tá sọ. Ìkejì tá sọ pé ìkejì tá sọ tí kò. Olóòtú ìkejì tá sọ ìtumọ̀ ní pé tí kò bá mú wọ́n sọ. Ó dẹ̀ ti sọ méjì lọ sọ mo gbọ́ mo dẹ̀ tí tẹ̀. nǹkan bá mú kí ni? Mo gbọ́ mo tẹ̀. Wọ́n sọ lọ́tọ̀lọ́tọ̀. Irọ́ o. Méjì lọ sọ. Ẹyọkùn la sọ ẹ̀. Ẹ mówó yẹn wálẹ̀. Ẹ mówó yẹn wálẹ̀. Olúwa ẹ̀rọ sọ́sọ́ lẹ́ẹ̀mejì. Wọ́n sọ lọ́tọ̀ pẹ̀ lẹ́ẹ̀mejì. Ẹrù ìrọ̀rùn tá ẹ lọ. Báwo la ṣe ṣe? Wọ́n ṣe yẹ́yẹ̀ ẹ̀kan la máa yọ. Ṣé wọ́n sọ èdè Gẹ̀ẹ́sì mi tán sọ? Wọ́n ní kí wọ́n sọ. Ó yà kó ní mẹ́rọ gan. Ọkọ̀ fẹ́ ká dà bọ́ ṣe dà ní. Nítorí pé mo gbọ́ kẹ̀kẹ́ kí yẹn lẹ́ẹ̀kan. Ẹ̀ẹ̀mejì mo tẹ̀. Bọ̀. Ẹ̀ẹ̀mejì mo tẹ̀. Àṣìkò. Ṣé mo lè lọ lẹ́lẹ́kẹta? Ṣé mo lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta? Ọ̀rọ̀ kẹta náà lẹ́ ṣe. Wọ́n tún ti sọ mí nsìn. Nígbà wo? Irọ́ nígbà wo? Wọ́n tún ti sọ mí nsìn. Nígbà wo? Wọ́n tún ti sọ mí nsìn. Olóòtú tó bá yẹ ká sọ mí. Lásọ. Mi ò sọ o. Mi ò sọ because mo concentrate. Sherry. Méjì ló sọ méjì. Láìla ẹ lè yọ anything because ẹ yọ sí wọn. Olóòtú a máa dábì bàrú lẹ́nu. Mi ò ní sùúrù mọ́. Ẹ dàrú. Mi ò ní sùúrù mọ́. Ìgbà táwọn ṣe tiwọn ẹ yọ. Èmi ti pọ̀. You see what I'm saying? Yes. You see it? Wọ́n á 2,000 la máa jọ kúrò ní olóòtú ẹ ti gba ìbọ̀dé fún wa. Àṣe mọ́. No, àṣe mọ́. Kò sọ́wọ́ olóòtú bẹ́ẹ̀. Àṣe mọ́. Àṣe mọ́ ká máa lọ́lé. Ẹ̀fọ́ tó máa ṣẹlẹ̀ táwọn bá sóyìnbó wọn kọ́ máa sọ díẹ̀. Bọ̀ ìgbà tá à ń gbọ́ ẹ̀
ń sọ pé ẹ má lọ máa bí ayàwòrán tí ò lè lọ sí ọ̀run ẹ̀ ń bi wọ́n pé ṣọ́ sọ àwọn náà máa sọ pé wọ́n sọ. bọ́jà ṣe wà yìí olóòtú ọ̀rẹ́ ti jẹ gbèsè jù báyìí lọ o. ọlá ti wà. ṣẹ́rí bí olóòtú ṣe ń sáré yọ owó tiwa tó bá ti dìgbà tí wọ́n wọ̀ irọ́ gbogbo wa la gbọ́ kọ́ wọ́n ṣe bẹ́ẹ̀ gbogbo ilé ló gbọ́ ṣe bẹ́ẹ̀ olóòtú ẹ̀yẹ ká máa bá ètò yìí lọ a ti jẹ gbèsè báyìí. ẹ̀yẹ bọ́ síbí. báyé ń ṣètò ìlàṣẹ. kí la ṣe. wọ́n sọ kò ní ìfẹ́ rẹ̀ fẹ́. ẹ ṣe olóòtú. ẹ̀dùn kò tí ẹ sáré yọ sáré yọ. ní ibo bá kúkú jọ kú orin àká máa mú kọ̀ọ̀kan. owó tá a wà yìí dáńbó ṣe dá ní o. mi ò àjọ máa kúrò níbà yìí àjọ máa jẹ gbèsè ní. gbèsè lè wà jura wọn lọ pọ̀ àjọ máa jẹ gbèsè kúrò níbà. olóòtú. kí ni mo sọ. owó wọn. olóòtú kó tó sọ́ọ̀sì kò ń ṣèdè Yorùbá. ó máa fẹsẹ̀ rìn lọ́lé ìrẹ́jọ wá ní. kó yá máa tẹ̀lé wọn lọ́lé no ó máa tẹ̀lé bọ̀dá yẹn lọ́lé ni. lórí àlọ́ lómi máa gbé ọkọ̀ tó máa gbé ẹ lọ. a máa fi bọ̀dá lẹ̀. èdè àyálò ni. àyálò ń bọ̀dá. alẹ́ ẹ wo tó wà ibo láti fẹ́ gbé wọn lọ. ẹ lè máa gbé wọn lọ ẹ lè máa gbé wọn lọ. wáyé ojú mi wọn láti máa fò ebú nítorí kí ló kálukú mọ̀ ẹ kò bóró mọ̀. ẹ̀yin lẹ gbéṣẹ́ ti wá yọ báyìí. ọmọ yẹn ti rìnrìn wọjà. ẹ tó fi ti yín kó bàtà wá. ṣé mo kí tẹ bá ṣe kí ló wí dáadáa owó yín lè lọ sókè. scam. bẹ́ẹ̀ni. olóòtú. Oya. Okay. wọ́n ò sọ sókè. kí ni. wọ́n kọ ẹ̀yìn sí wa kò sí pàṣẹ kò sí kí ni àgbọ̀ kankan. àgbọ̀ olóòtú àgbẹ̀ ti yọwọ́ wa o. olóòtú ti yọwọ́ wa àgbọ̀ àti jẹ́wọ́ kankan. ní. àgbọ̀ wọ́n kẹ̀yìn sí wa. ẹ lè kọ ẹ̀yìn sí wa. báwo lè wọ́n kẹ̀yìn sí wa. ẹ jẹ́ ká máa bá ètò yìí lọ. tó bá ní. kí lèèyàn máa ṣe tó máa fi mú lọ sẹ́wọ̀n. ó ṣe ẹ̀ṣẹ̀ ó jalè ó pààyàn ẹ̀ṣẹ̀. dodo. wọ́n ní kí àfikíní kàn. ẹ̀sùn. orúkọ ìmí wo la ní fún Ọlọ́run. Elédùmarè. tó bá léèyàn ńlá Yorùbá ẹ̀ òun ńlá. àlá òun ńlá ọbẹ̀. nǹkan tá a máa fi wèrè. olóòtú. Nǹkan tó ń pa mí. àgbà méjì o ẹ̀ka ẹ̀yọ́wò wa o. wọ́n gbà méjì. kò lọ sókè o. gbèsè wọn ti kù. kò yọ sókè o. àwọn làwọn arábí ti rí owó. ẹgbẹ́ kìíní yẹn wà wà lókàn. Oya, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. tó bá rẹ̀ mí kí ni ọ̀rọ̀ mi fún kó rẹ̀ mí. ṣé máa ń wọ́n tẹ̀lé. mo ní dorere. ìlera. orí pé olóòtú kò yọ o. Ọlọ́run ní jẹ́ oyè. tí wọ́n máa ń kọrin kí ni àwọn èèyàn máa ń ṣe sí. ọ̀njọ́. oúnjẹ ibi tán. ẹ ti sọ orin. mo sọ pé kọrin. orin wà náà kí ni ìyàtọ̀. tí n bá sọ pé kẹ́ lọ bá mi ṣe nǹkan wá kí ni mo ṣe fún yín yẹn. rán mi níṣẹ́. mímí ẹ̀sọ́. mímí. ránṣẹ́. ìlú tí ó ní òkè tó pọ̀. Abẹ́òkúta. bẹ́ẹ̀ ni orí yín pé. wọ́n nílò. kí ni mo
wọ̀ yìí kí ni mo wọ̀ yìí aṣọ tí mo ní bàtà olóòtú mélòó la gbà. àgbà tó mẹ́rin. mẹ́ta lẹ́gbà. ìtẹ́gbọ́ yẹn tó bá yẹ ká ẹ̀gbọ́n ni àníyọwọ́ yín ṣùgbọ́n ẹ̀gbọ́ Mo gbọ́. àyẹ̀wò wọn. Kò sí wàhálà. àgbà tó mẹ́rin. Àwa ti gba kámú tiwa. àwọn gbàjọ Ẹ sọ orin. ránṣẹ́ Ká máa fi ní ránṣẹ́. wọ́n gba bí òkúta wọ́n gba bàtà. ibi bàtà yẹn olóòtú wọn ọ̀rọ̀ kọ́ lọ́ fi júwe nǹkan tó ṣe leléyìí o olóòtú. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún méjì lásán wọ́n gbà nítorí là ṣe sọ̀rọ̀ ẹ̀. ẹ jẹ́ bá mi gbé ẹ̀bùn wọn wọlé ẹ ṣeun. Inú wa dùn pé wà o. Ẹ ṣe kú fẹ́. olóòtú ṣàṣetán ni. Kó máa sùn síbí báyìí. àwa ó bá máa gbé bí báyìí. Sùn síbí. owó ilé ò tó owó epo afẹ́jẹ́ Pẹ̀lẹ́ ẹ jẹ́ aṣọ ọwọ́ kọ̀ọ̀kan sí. ìwà àti tani àwọn kọ̀ọ̀kan. àwọn tó wá jowó kan Kò sí owó tó ra wàhálà. lé. Kò sí wàhálà. Èlò náà ni. olóòtú téèyàn bá kó owó ìdógún èèyàn ara lẹ̀ yóò lè rà àfihàn ọba Ẹ lọ ralẹ̀. Olóòtú ogun yín. Ẹ ṣe mà. Thank you. Adúpẹ́. Ẹ ṣe àdúpẹ́. ṣé a tún lè padà wá. Ẹ lè padà wá kò sí. Bóyá kẹ kúkú wá gba iṣẹ́ olóòtú. Mo ní bóyá kọ kúkú wá gbaṣẹ́ lọ́wọ́ yín. olóòtú Àtọ́lá fẹ́ ká lè padà wá. gbáradì ẹ wá. ṣe ẹyẹ tí ẹ gbé wa wá sí orí ètò yín ètò wa ètò ọjọ́ mi Sogbede. ẹ má gbà pẹ̀lú No. ìlú àwọn Yorùbá. Mo ní pé No, ojú ọjọ́ àtúrà yóò rà kàrà àgbò ni ẹ má bọ́ tá ń bí o. sórí. màá gbẹ̀yìn jáde. àti àtẹn tó mú nǹkan Ọrùn wọn view once. mo mú ti jẹ gbèsè ẹyẹ kìí sọ View once. olóòtú Ọrùn wọn view once. olóòtú mo ti jẹ gbèsè ẹyẹ kìí sọ side bro. Wàláì. Aṣọ